Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, a ṣe yín lọ́ba fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà ó láti tún rí ọjọ́rú mìíràn nínú oṣù kẹfà. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín. Ire, ayọ̀, ìbùkún, ìtẹ̀síwájú, àṣeyọrí yóò rú wá fún wa ní èní ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a ò gbọ́ lè ní yóò ṣe ayé àti ọkàn wa ní rere ní orúkọ Jésù. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́rú ọjọ́ 19 oṣù kẹfà. Àkòrí tí a ò gbéyẹ̀wò léni sọ wípé lo àkókò pẹ̀lú wọn apá kẹta. Lo àkókò pẹ̀lú wọn apá kẹta. A mú àkọ́sórí wa nínú ìwé Tímótì kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkejìlá. Tímótì kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkejìlá. Kí àwọn adíákónì jẹ́ ọkọ obìnrin kan, kí wọn kí ó káwọ́ àwọn ọmọ wọn àti ilé ara wọn dáradára. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Tímótì kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Bí ẹnikẹ́ni bá fẹ́ jẹ oyè bíṣọ̀bù, iṣẹ́ rere ni ó fẹ́ o. Ǹjẹ́ bíṣọ̀bù jẹ́ aláìlẹ́gàn, ọkọ aya kan, olùṣọ́ra, aláìrékọjá, oníwà yíyẹ, olùfẹ́ àlejò ṣíṣe, ẹni tí ó lè ṣe olùkọ́, kí ó má ṣe jẹ́ òmùtí tàbí oníjà tàbí olójúkòkòrò, bí kò ṣe onísùúrù, kí ó má jẹ́ oníjà o tàbí olùfẹ́ owó, ẹni tí ó káwọ́ ilé ara rẹ̀ gidigidi, tí ó mú àwọn ọmọ rẹ̀ tẹríba pẹ̀lú ìwà àgbà gbogbo. Ṣùgbọ́n bí ènìyàn kò bá mọ bí a ti ṣe ń ṣe ìkáwọ́ ilé ara rẹ̀, òun a ti ṣe lè ṣe ìtọ́jú ìjọ Ọlọ́run. Kí Olúwa kó bùkún gbígbọ́ àti kíkà rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Lónìí, màá tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ mi lórí pàtàkì lílo àkókò pẹ̀lú àwọn ọmọ. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run máa ń ṣe àṣìṣe gbígbé iṣẹ́ ìránṣẹ́ wọn ṣáájú ìdílé wọn. Èyí kì í ṣe bí Olúwa ṣe fẹ́ o. Bíbélì kíkà wa tòní sọ fún wa pé ènìyàn gbọ́dọ̀ kọ́kọ́ múra sí ilé rẹ̀ gidigidi kí ó tó di ipò aṣíwájú mú nínú iṣẹ́ ìránṣẹ́. Bí ó ṣe ti Ọlọ́run ni, ilé rẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ ṣáájú. Lẹ́yìn náà, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Tí ilé rẹ̀ kò bá tó, o kò ní ohunkóhun ṣe ní wíwà nínú iṣẹ́ ìránṣẹ́ o. Bí o bá jẹ́ ìránṣẹ́, o gbọ́dọ̀ pa ilé rẹ mọ́ nítorí ò ń bá àwọn ẹlòmíràn kọ́ ilé wọn o. Ọ̀pọ̀ àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run wọ́n wà tí wọ́n ní àwọn ìṣòro tó burú tó sì nílò àbójútó nígbà tí àwọn òbí wọn ń bá àwọn ọmọ mìíràn yanjú ìṣòro tiwọn. Èyí tí kò dára tó o. Má ṣe pa àwọn ọmọ rẹ tì nítorí o gbàgbọ́ pé o ti kọ́ wọn ní ti Ọlọ́run. Ní àkókò ètò àdúrà ìdílé àti nínú ìsìn ní ilé ìjọsìn, àwọn ọmọ rẹ kò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ o. Wọ́n rí bí ìránṣẹ́ Ọlọ́run nìkan o. Wọ́n nílò kí o tẹ́tí sí wọn ní ìgbà gbogbo gẹ́gẹ́ bí òbí wọn. Nígbà tí o bá wà pẹ̀lú wọn, má bá wọn sọ̀rọ̀ bí ìránṣẹ́. Nígbà tí o bá wà pẹ̀lú wọn, sọ̀rọ̀ sí wọn bí òbí. Sọ̀rọ̀ bí òbí fún wọn. Fi ìfẹ́ àti ìtọ́jú hàn sí wọn. Ìdí tí ọ̀pọ̀ àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run mìíràn fi máa ń ya ìyàkuyà ni pé wọ́n gbé pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run kì í ṣe pẹ̀lú òbí wọn o. Jẹ́ kí ìránṣẹ́ jẹ́ ohun tí wọn yóò gbádùn, kì í ṣe ohun tí wọn yóò kórìíra nítorí tí ó gba àwọn òbí wọn kúrò ní ọwọ́ wọn. Ó yé mi pé mo nílò láti wà pẹ̀lú àwọn ọmọ mi ní àsìkò ọdún, àti pé lóòótọ́ nígbà tí a bá ní ètò nínú ìjọ ní àwọn àsìkò yẹn o. Nígbà náà ni a máa ń ní ètò nínú ìjọ. Mo máa rí dájú pé wọ́n tẹ̀lé mi lójú ọ̀nà wa sí ibi ètò tí à ń lọ. Màá ṣe àwàdà àti ẹ̀fẹ̀ pẹ̀lú wọn kí wọ́n lè gbádùn ara wọn, kí ara wọn sì lè sinmi. Nígbàkúgbà tí a bá dé ibi àwọn ìpàdé, ibikíbi tí mo bá sùn, ibi tí àwọn náà yóò sùn nìyẹn o. Kódà nígbà tí nǹkan le díẹ̀ tó jẹ́ pé ohun tí mo ní láti sùn lé ní àga onígi, a ó jọ sùn sórí àga onígi papọ̀ náà ni. Nítorí náà, kàkà kí wọ́n rí àwọn ètò náà gẹ́gẹ́ bí ohun tó ń mú bàbá wọn kúrò nílé ní àsìkò ọdún, wọ́n dí àsìkò nínú àṣepọ̀ àti ìgbádùn fún wa. Nígbà tí wọ́n wá di àsìkò ìbáṣepọ̀ àti ìgbádùn fún gbogbo wa. Nígbà tí a bá ń gbàdúrà fún iṣẹ́
iṣẹ́ rere ńlá nínú iṣẹ́ ìránṣẹ́. Rántí láti gbàdúrà fún ìdílé rẹ pẹ̀lú. Fi wọ́n ṣáájú ní ibi àdúrà. Ohun tí o bá ń gbàdúrà nípa rẹ̀ ó ṣàfihàn ohun tó jẹ́ ọ́ lógún jùlọ. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: o gbọ́dọ̀ kọ́kọ́ ṣàkóso ilé rẹ dáradára kí o tó di ipò aṣíwájú mú nínú ìjọ. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ o láti ṣàkóso ilé mi dáradára. Má jẹ́ n jẹ̀bi lórí ilé mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti tò ilé mi kí n sì ní oore ọ̀fẹ́ láti tò ìjọ Ọlọ́run. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi share, ẹ like, kẹ́ comment nípa ẹ̀ kí àwọn ènìyàn lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kó bùkún fún yín. Ó dàbọ̀.